ẹ kó lè sọ fún yín kó tó ṣí wẹ́bsáìtì náà. ẹ bọ̀ ṣé sinmi àwọn yẹn máa lọ síbẹ̀ ló máa rajà mọ́ ọ̀ á nílò rọjà lọ sọ́dọ̀ rajà lọ́dọ̀. sójú àwọn ó ti polówó ẹ̀ ní báyìí. ó lóun ṣe lọ́wọ́ pẹ̀tù ìjì sọ ìtìmọ̀ díẹ̀ díẹ̀ náà ló sọ fún bí ìsìnkú ṣe sọ ó máa dàrẹ́ tí wọ́n sọ ìlú wẹ́bsáìtì torí owó dàrẹ́ náà kéde náà ti ẹ̀ lórí ìyẹn nọ́mbà 1 dẹ̀ nọ́mbà 2 wọ́n á sọ fún wípé torí òun sọ pé kí máa kó sọjà yẹn sóhun máa kó sẹ fún mi kó lè wọ́n dá kó máa fún mi ládírẹ́sì wọn. ìyẹn ti pọ̀ ìyẹn tó yọ ní pé yìí. ìgbà tó máa ń wọ̀ wọ́n lórí kan tó bá yá. ẹ kó lè sọ fún yín kó tó ṣí wẹ́bsáìtì náà. ẹ bọ̀ ṣé sinmi àwọn yẹn máa lọ síbẹ̀ ló máa rajà mọ́ ọ̀ á nílò rọjà lọ sọ́dọ̀ rajà lọ́dọ̀. sójú àwọn ó ti polówó ẹ̀ ní báyìí. ó lóun ṣe lọ́wọ́ pẹ̀tù ìjì sọ ìtìmọ̀ díẹ̀ díẹ̀ náà ló sọ fún bí ìsìnkú ṣe sọ ó máa dàrẹ́ tí wọ́n sọ ìlú wẹ́bsáìtì torí owó dàrẹ́ náà kéde náà ti ẹ̀ lórí Ẹ̀rọ̀tì 5,000, ẹ̀rọ̀tì 5,000, ẹ tún pé kí n gbọ́, ẹ̀rọ̀tì 5,000, ká ṣiṣẹ́ kárakára lásìkò iṣẹ́, ká gbádùn ara ẹni lásìkò ìgbádùn, iṣẹ́ ẹ̀rọ̀tì 5,000 nìyẹn, ẹ̀rọ̀tì 5,000, agbára lẹ̀ ń ké sí ẹ. Lọ́gbẹ́ ìbáṣe bí ẹ ń kọṣẹ́ tàbí bàdí fẹ́ yàrí káàtì bẹ̀rẹ̀ dogun káàtì náwó di wàhálà iṣẹ́ ò ṣeé ṣe. Jẹ̀dí tó sọ̀gbádùn dàwó mọ́jú. Ẹ̀rọ̀tì 5,000 náà pé ó ń lọ́kọ̀ àwọn ìnira àti àlera wọ̀nyí. Ọ̀rẹ́ wa kí ni kó o kọ́ tìkọ̀tìkọ̀ sílẹ̀ kó o gbágbára ẹ̀rọ̀tì ìlúra kí wọn náà wá rí àtọ̀ ẹ̀ lára ẹ̀. Ẹ̀rọ̀tì 5,000, agbára lẹ̀ ń ké sí ẹ. Àwọn bọ̀bọ̀ àti bèbí gba ẹ̀rọ̀tì 5,000. Àwọn papas and mamas ò kún yẹ̀ kéré bẹ́ẹ̀ làwọn granny ń jẹ́rìí fagbára ẹ̀ kódà ó ń fagbára kágbára fáwọn alágbára. Ẹ̀rọ̀tì 5,000 wà lólómi àti kóró. Ẹ̀rọ̀tì 5,000 ó wà ní Abbey Global Foods. Head office wọn wà ní 53B North Woolwich Road, Zimmertown, London E16 2AA. Telephone 020 74 744 810. Email abbeyfoods@hotmail.co.uk. Ẹ̀sìn tún lè ríra ní branch wọn Abbey Global Foods 371/373 New Cross Road, London SE14 680. Telephone 020 86 92 6458. Bákan náà ẹ lè pa àwọn customer care numbers wọ̀nyí 079 56 25 8192 079 46 35 96 16 079 57 57 55 89 àti 079 51 25 4044. Agbára lẹ̀ ń ké sí ẹ, ẹ̀rọ̀tì 5,000. Mo kí wa o, ẹ kú ọ̀sán o. Good afternoon, guys. And how are you? Whatever you might be today, you know. We have to come out to give you the update about court proceeding that took place today between Madam Rosula and Esther Tokunbo Aboderin, the greatest bully and defamator of character that lives in Republic of Ireland. Although she might have come out to lie and to stage shows, or some of our dogs might have been out to lie and stage shows, whatever, saying victory, whatever. But if we tell you anything on this platform and all our other colleagues' platform, you will be hearing truth, nothing but the truth. Anything you hear on this platform, Queen AJ, Dorcas Adeyinka, and other bloggers that are for peace, nothing but the truth. Àwa ò ní jáde láti wá purọ́ ohun tí kò ṣẹlẹ̀. A ní jáde láti wá sọ fún yín pé ó ṣẹlẹ̀. Esther Tokunbo Aboderin lọ sí ilé ẹjọ́ lónìí nípa ẹ̀sùn tí a fi kàn, ẹ̀sùn ìbanilórúkọ jẹ́ tí a fi kàn lé ní ìlú
Dublin tí ó ń lọ lọ́wọ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gba gbogbo ògo as usual. To our surprise, àwa ò ní purọ́, èmi ò sí níbẹ̀. Ṣùgbọ́n àwọn aṣojú wa méjì tí wọ́n wà ní ilé ẹjọ́ lónìí, ọkùnrin kan, obìnrin kan, torí Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀ pé ó ní lẹ́nu ènìyàn méjì ni a ó ti fi ìdí òdodo múlẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, mo ní láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ewé pátápátá, ẹ̀yin ọmọ ewé nation. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tẹ̀lé Esther Aboderin lọ bá ṣẹ̀sín lẹ́ni ní court. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, kò sí kankan nínú yín tó tẹ̀lé Esther wá sí ilé ẹjọ́ lónìí. Ìyẹn gan lásán gan ó ti fi hàn wípé Esther Aboderin, she is a loser. She has lost it all. Èmi ti rò pé gbogbo ẹnu tẹ́ ẹ ti ń fọ́n lórí Facebook láti for over a couple of weeks now pé tó wá fi máa di èní yìí èrò máa pọ̀ tó máa kún bẹ̀yẹn táwọn ọmọ ewé ní Dublin gbogbo wọn. Ẹ wà Abi Alex ń kọ́ Abi Alex ń kọ́ torí ààrí Abi Alex o mo ti rò pé ó máa wá sí kóòtù lénìí ni kò náà yọjú sí ilé ẹjọ́ lónìí àti the other lady náà tó tẹ̀lé wá sí kóòtù ní the other time náà bó ti jẹ́ pé she's my very good friend, and she has promised that she will never follow that woman to anywhere again, and she wasn't there today. Anyway, update yẹn ni wípé Esther òun nìkan dondo bó ṣe wáyé láti lọ́run, òun nìkan ni ó wá sí ilé ẹjọ́ lónìí. Kò sí ẹyẹ, kò sí ṣìngbá ènìyàn kan tó tẹ̀lé Esther lọ sí ilé ẹjọ́ lónìí. Nígbà tó dẹ̀ débẹ̀, ojú tí tán wá sọ pé ojú tí yàn ó gba ìtìjú tó lágbára jù láyé àti lọ́run. Ọlọ́run ó mà ga o. Èmi ò mọ̀ pé alágbára tiẹ̀ máa ń di ọ̀lẹ ṣá pẹ̀lú gbogbo ẹnu tẹ́ ti fọ́n mọ̀mọ́ lórí àfọ́nrán yìí pé ìgbà lẹ máa ṣe tọ̀hún kan lẹ máa ṣe kò bá lẹ máa ṣe gbọ́n gbogbo ẹ̀ lọ náà. Ọlọ́run dojú ti Esther Aboderin again lónìí. Nígbà tí wọ́n pe Esther wọlé, wọ́n ní ẹjọ́ tó kàn báyìí ní ẹjọ́ láàrin Princess Rosula àti arábìnrin Esther Aboderin. Wọ́n dẹ̀ pé lọ́ọ̀yà dìde, ó dárúkọ ara ẹ̀, ó ní èmi ni mò ń ṣojú fún Esther Aboderin. Wọ́n dẹ̀ pé wọ́n ní ìjẹ́ Esther Aboderin wà nílé ẹjọ́ lónìí nítorí wípé a ti ní kó wá sílé ẹjọ́ fún ìgbà bíi méjì àbí mẹ́ta kan tó parọ́ pé ara òun ò yá àbí òun ò sí nílé. Lọ́ọ̀yà wá dìde ó ní olúwa mi olùjẹ́jọ́ mi ó wá sílé ẹjọ́ lónìí o. Wọ́n á ní pé kàn pè sínú stand. Wọ́n dẹ̀ pè sínú stand. Adájọ́ ní pé kó gbé báàgì tó gbé sání yẹn kó gbé sí ìta, kó gbé sílẹ̀ lẹ̀, not inside the witness box o. Wọ́n ní kó gbé sí ilẹ̀ lẹ̀ afar from her. Tó wọ́n ti mọ ròyìn tó jẹ́ pé rìkọ́dà burúkú ni, ó lè máa purọ́ bẹ́ẹ̀ yẹn, ó lè tún máa ṣe live chat nínú kóòtù bẹ́ẹ̀ yẹn. Adájọ́ sọ fún bẹ́ẹ̀ ni pé kó gbé báàgì yẹn. Ó ní can you please put that bag of yours outside the witness box. Tẹ́ ẹ bá rí mọ̀mọ́ bó ṣe ń gbọ̀n nílé ẹjọ́ lónìí, bá àti ẹ̀sìn ń bẹ̀ gbogbo ohun tó lọ́ bẹ̀ pátápátá gbogbo ẹ̀ la rí. Tẹ́ ẹ bá rí Esther bó ṣe ń gbọ̀n bíi mi mọ̀ bóyá ẹ mọ̀ tí wọ́n pè ní jellyfish. In fact, jellyfish gan ògbọ̀n tó mọ̀mọ́ lé ní court. I've been in court for many times, seen people, seen a lot of criminals being paraded in court, but I've never seen anyone that are so frightening as Esther Aboderin in court today. Ẹ̀rù ń bà gidigidi gan ni ó ti rò pé èní ìsára kò jẹ́ pé torí lọ́ọ̀yà ti sọ ó ti fún ní wọ́n ní pé nígbà tá a ti fún ẹ ní àmọ̀ràn pé kó o má ṣe show mọ́ lórí Facebook tó o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáde yẹn, then today
there might be only one option left for the judge than to, remind you in custody. Advice to solicit to funde nini but just fear for worst. So bó ṣe wọlé ẹ̀rù ń bà nígbà tí ó dẹ̀ wọnú witness box court clerk wọ́n bi léèrè pé ṣé Bíbélì ló fẹ́ ni are you Christian or you are Muslim? Ẹ̀rù ṣe kọ́kọ́ bà Esther Aboderin. I'm telling you the truth. Ẹ̀rù kọ́kọ́ bà ó ní kàn fún ní Quran. Èmi ò ní purọ́ fún yín. Ó kọ́kọ́ sọ pé kàn fún ní Quran. Ó wá ní no sorry my mistake. I apologize. Bẹ́ẹ̀ ló ń kúnlẹ̀. I'm apologize ma. Mi tẹ́ mọ̀ pé Esther lè ṣe mà fún yàn o. Mi ò mọ̀ pé Esther lè ṣe mà fún yàn. Níṣe ló ń ṣe mà ló ń gbé ó ń gbé síra wọn ní. Ló ń ṣe mà ló ń ṣe sà. Sorry my Bible please. Bó ṣe sọ nìyẹn o. Lọ́rọ̀ kan ṣá wọ́n gbé Bíbélì lé mọ̀mọ́ lọ́wọ́. Ó dẹ̀ swear under oath pé ohun tó máa sọ lónìí òtítọ́ ni òun ní purọ́. Ṣùgbọ́n Esther Aboderin, to my main surprise, after you do that, ó tún bẹ̀rẹ̀ sí ní pa irọ́ bàǹtàbàǹtà níwájú George. Èyí tó jẹ́ kí George kí inú George kó ru. Inú bí my lord lónìí sí Esther Aboderin pẹ̀lú àwọn ìwà àìkánisí, àìbìkítà, fún ìwà disrespectful tí ó wù sí my lord on previous appearance. The judge now asked pé kí ni reason tí Esther ò fi wá sí ilé ẹjọ́ ní last court section. Ó ní ara òun ò yá. My lord wá sọ fún pé ara ò yá, but ní dédé aago báyìí àti ìgbà báyìí you did a live chat. Ṣé irọ́ ni àbí òótọ́? Then she started, ohun ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Ó fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa pa irọ́. Ní George wá ní pé ó wá wọ̀nù adájọ́ George wá wọ̀nù lọ́ọ̀yà pé can you tell your client I'm asking her yes or no question. Ó tún béèrè question yẹn again pé on so date, so time, where were you? I'm in my house. Only okay. What were you doing that time? My lord, ma. But she only don't kúnlẹ̀ tó pawọ́, and our two hands were folded. Bí ẹ tó fẹ́ gbàdúrà. Our two hands were folded. Bí ẹ tó fẹ́ gbàdúrà. Bẹ́ẹ̀ ló ń kúnlẹ̀. Mi ò mọ̀ pé Stanley máa kúnlẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Mi ò mọ̀ pé àṣebọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ máa Ọlọ́run ọba o. Gbogbo alágbára tó ń yọ mí lẹ́nu. Bó ṣe yẹ̀yẹ́ Esther Aboderin lẹ́ni Ọlọ́run bá mi yẹ̀yẹ́ wọn lórúkọ Jésù Kristi. Gbogbo ẹnikẹ́ni tó ń yọ wá lẹ́nu lórí social media yìí, bọ́lọ́run ṣe yẹ̀yẹ́ Esther Tokunbo ọmọ Aboderin, kọ́lọ́run bá mi bá yẹ̀yẹ́ wọn lórúkọ Jésù Kristi. Yẹ̀yẹ́ ẹ̀sìn mọ̀mọ́ pọ̀ lẹ́ni o. Ṣé rí ètò tó wá ṣe ń gbọ̀n bẹ́yẹn ni wípé nígbà tó wọnú courtroom ó ti believe pé nobody will be there today to witness today's court hearing. Ó ti believe, ó ti make sure pé kò sẹ́ni tó máa wálé ni ó ti wò ta kò sí everywhere dá. Although I won't lie to you, there are police at the court. In fact, there are quite number of police at the court. That one is 100% sure to make sure, I don't know what she might have told them or what she might have said to them, but there are quite handful of police in court, not right inside the courtroom, but in the vicinity of the court today, to make sure there is a, law and order was, respected and all that. So, but I don't know whatever she might have told them. That one is for sure. So everybody has to, behave well today. Okay. So but I wanted the one court just only two people. Oh, see, but when
torí àwọn èèyàn méjì yìí, she was so upset, like, chai, these people, they eventually make it here today. How come? Upon all what I've said, what I've done online to make sure that I scare these people away, they make it to court. You know, Oduma. So at that point, Jini Bo Esther Tokumbo, and that is when she started. She just started messing up. She messed up today. Seriously, she messed up. There is no victory anywhere for Esther Aboderin. Emma dunu ara yin. Eyon me wait Wambi, I know many of you are here and you are listening to the truth, nothing but the truth. Emma Jekesta ma tonyin abidi de to America. Ti o kúrò ní Maryland. To je pe I even expect him to be here today. If you truly love Esther Aboderin. I mean, elolo ma cost olowo now. Ìwọ tó ló ń ṣe truck, ó yẹ kó mú flight ni, kó wá sí Dublin, kó wá support mama ẹ. But you are there in Maryland because you are going for like a number at already. You are dealing with your own problem. Are you with me? So, so and then the proceeding continue. Then one billion picking buy Ibolowa. I'm in my house. I wasn't feeling well. What were you doing at so time? Not knowing pé video to ṣe ní ọjọ́ yẹn, that live video was played to the judge. I'm not lying to you. I'm telling you the truth now and always on this matter. That live chat was played to the judge live. My Lord, watch it live. Although they might not understand what she was saying in that video at that moment because she was speaking Yoruba language. But later on, they get interpreter to interpret it to my Lord. She, obviously, she doesn't have anywhere to hide because I'm sure. So the situation, artist sọ fún pé my Lord uti wo video to ṣe ń jọ yẹn o. And tomade be, I would like you to tell them the truth. Just tell them, obviously, your counsel, they will advise you, just tell them, you are not feeling well, this and that. But the reason for that live chat, I don't know what you are going to tell my Lord. But on a big question here, she started crumbling. Her voice was, was cracking. Although I wasn't feeling well. George has to start looking at the lawyers. She understand because and the voice again one match myself Miss Tokumbo, Miss Aboderin, be lawyers, be judge. Miss Aboderin, can you please speak to the mic, please? Can you speak to the mic? Every time they keep telling her to speak to the mic because she doesn't want we people at the public gallery. She doesn't want them to hear what she's saying. And obviously, if we can't hear you, then my Lord cannot hear you. So they keep telling her, can you please speak to the microphone in front of you? Speak, move close to the microphone. They keep telling her. Eventually, oh sorrow. And then she lied. I was talking to my customers, telling them my herbs and roots, and my Lord now said, despite all you have been lying in the past, you still continue lying to this court. You continue to lie to this court.
And then when they now ask her another question again, the next thing was, I have apologized to the lady online. I have done a public this, public that. My Lord now said, I am not asking you whether you have apologized or you haven't apologized. She now said, okay, let's leave that one on the side. Who is Pause and Ponder? Who is Pause and Ponder? Pause and Ponder, let me tell you, you are in a very serious problem. Oh. I'm telling you now, you are in a very, very serious problem. Whether you come out, whether you choose to remain wherever you are in a serious problem. Tokunbo has put you in a big mess. How I wish you are in court today to hear your mentor, to hear your mother, to hear Esther Tokunbo. Anyway, because Tokunbo, you lie today that you don't know who P and P is, that you have never had any encounter with him, to the point that the order that was served at the last court appearance or court section, how does that get to this guy? My Lord asked you that question. You started lying again. Let me jog your memory, Esther. Okay, let me jumpstart your memory. You know you don't have a very good memory. You've said that you are suffering from PTSD. Ohun tí Esther Aboderin tó sọ nípa Panda àti Pàdánù. Bó sọ fún yín kó tó ṣí website náà. Bó ṣe sí báyìí àwọn yẹn máa lọ síbẹ̀ ló máa rajà mọ́ ọ̀hún á nílò rọjà lọ sọ́dọ̀ rajà lọ́dọ̀. Sójú àwọn ó ti polówó ẹ̀ ní báyìí. Olóògùn ṣe máa wọ́n bẹ̀tù ìjísọ̀ tí wọ́n díẹ̀ díẹ̀ náà lè sọ fún ọmọdé ìsinmi ṣe sọ fún ọmọ máa dàrẹ́ tí wọ́n sórí ìlú website torí owó jáde náà kéde náà fún ṣe ìyẹn nọ́mbà 1 dẹ̀ nọ́mbà 2 wọ́n á sọ fún wípé olóògùn sọ pé kí máa kó sọjà yẹn sóhun máa kó sẹ fún ọmọdé kó lè gbọ́ pítà kó máa fún mi ládírẹ́sì wọn. Ìyẹn ti pọ̀ ìyẹn tó yọ ní pé yìí. You are listening to Esther Tokunbo Aboderin talking about Pause and Ponder, Azeez Hussaini, because they are always business partner. And I have the screenshot of Esther Aboderin's home page where she posted Pause and Ponder as a sales representative. And she mentioned it on this audio here that I will remove his name out to be my representative. Afọlábí ohun àṣẹ rúùtù yẹn ni òun ọbẹ̀ àṣẹ rúùtù yẹn máa ń kú fún lọ́fẹ̀ẹ́ tó máa ń kéré kó fẹ́ẹ́ lù fún rẹ̀ fún personal church ó wà lára pẹ̀lú ó ń ta àwọn ìyàwó mi ó ń tó ta. Ok ṣáà bẹ̀rẹ̀ ra ṣe pẹ̀lú ti P&P yìí lọ. ìmọ̀ ẹ̀dẹ́nu ni èèyàn máa fọwọ́ lọ wọ́n ní ẹ̀yẹ náà torí mo sọ pé ó lọ ka ilẹ̀kẹ̀ fún Frank Balẹ̀ yẹn wá sẹ́ni ìjẹ̀lẹ̀ ilẹ̀kẹ̀ fún ní kí n ṣe lẹ̀kẹ̀. That means ó ti lọ rà níbì kan nìyẹn o. Ó ti lọ rà níbì kan exactly. Ọ̀dọ́ Yorùbá ṣe rí Yorùbá. Ìgbà tí a bá dẹ̀ lu àsìkò sọ fún ẹgbẹ́ ìránṣẹ́ tó sọ pé ilẹ̀kẹ̀ tó gbé kóòsù ní máa tó bá lọ títì tó lọ lóbi iṣẹ́. Bẹ́ẹ̀ni. Gbígbé mọ́tò wọn yà fún tó sọ pé òun lẹ́tì lóbi iṣẹ́. Bẹ́ẹ̀ni. So ìyàlẹ́dẹ̀ fi ìjọba fi wọ́n ṣe agent kí ni ẹ̀ máa wọ ju wọn mọ́.
About what you want. Don't you? But I think we know that she man send them social wood and pangpay. Naja, Exactly. I want a jama burugo, mommy. I'm a burugo that with them we love. Now you can hear now. Whenever Pause and Ponder sells things for me, he never deliver right amount of money, which means Pause and Ponder is your representative selling your fake apps and roots. You said it on this VN here that even Pause and Ponder, whenever he wanted to give me account of what he sold, he never give me correct amount of money. Emma go. I want you to hear where he mentioned the name Pause and Ponder as my representative. Exactly. I think we know that she man send them social wood and pangpay. Naja, I want a jama burugo, mommy. I'm a burugo that with them we love. I will send that VN to you, Pastor Robo. As soon as I finish playing it now, I will send it to you. I still have some other VNs of him, of her, talking about Pause and Ponder. But am I enjoying it or not? Every time. You can hear now, at one point, Pause and Ponder's name was on Esabod's banner. We have that banner saved as well. That one can be used in the court of law against Esther Abodeni, because you claim that you don't know who Pause and Ponder is. Listen, I will not do your job for you, Esther Tokuma Abodeni, because I know where if I want to fish out P&P today, I can fish him out easily because I have done my own research, and thanks to all the people that God have used to make it happen. We have done our own research on this guy, but we will not help you fish out your sales boy. This guy is your sales boy. You know where he is. Get him out, get him to the court, and let him get the justice that he deserves, and make sure that so that he can face the full force of law. I want the show by my sleep over it a little bit. Could my take our drastic decision by any power share yet. Discussion and I'm so happy for her. Help me a little bit.
kuma kun je bi abi secretary abi kankan ben kuma gba order yẹn lọ́wọ́ àwọn èèyàn ó jẹ́ pé náà máa pè. Tí ọmọ pé tí náà lágbájá pé kàn pé òun ní ẹ̀jẹ̀ disclose fún. Àná ẹ máa gba fún mi fún ni tó máa jẹ́ bí business náà. Àwọn wọn wà expose. Ẹ̀gbọ́n bẹ́ẹ̀ only my children they are not exposed. Only my children I don't want people to know their phone number. So you know that what you are doing is wrong online. You want to try as much as possible to keep your own children safe, and you are putting other children in danger. Tokunbo Esther Aboderin. And you think what you are doing is right in the sight of human being and in the sight of God? You said your children are not exposed. And you don't want them to expose. You know that what you are doing, your conduct, your behavior is wrong. Esther. Ọlọ́run adájú ẹ o. Ẹ máa gbọ́ lọ. Ẹ kò lè sọ fún yín kó tó ṣí wẹ́bsáìtì náà. Ẹ bò ṣe é sí náà àwọn yín máa lọ síbẹ̀ ló máa rajà gan wọn wá nílò lọ sọ́dọ̀ rajà lọ́dọ̀. Ṣojú àwọn ó ti polówó ẹ̀ ní báyìí. Olóògùn ṣe lọ́wọ́ pẹ̀lú ìjì sọ tí wọ́n díẹ̀ díẹ̀ náà lè sọ fún bí ìsinmi ṣe sọ fún wọ́n máa darí tí wọ́n sórí wẹ́bsáìtì. Owó jáde lọ pé nínú ṣe ní nọ́mbà 1 dé nọ́mbà 2 wọ́n á sọ fún wípé torí ó sọ pé kí máa kó sọjà yẹn sóhun wọ́n máa kó sẹ̀fọ́ wọn kó lè wọ́n kí wọ́n máa fún mi ládírẹ́sì wọn. Ìyá ti pọ̀ ìyá ti ìyẹn tó yọ̀ ni. So you never spoke with P&P. When did you discuss about posting or buying of things? And I have 2 of your customers that have bought your product from P&P before. All these people on the next court date, when the full hearing is out, these people, they are ready to testify against you and P&P. So you can never tell the court that you don't know who P&P is, or you don't know anything about P&P, or you never had any encounter with Pons and Ponder. You are a liar, Esther, and you swear under a oath, and you are still lying. So, but you won't barely repay who is P&P. You deny it completely. You said to the judge, "Oh, I've done a disclaimer on this guy. I don't know him. I've never had anything to do with him. He's never my follower. I've never had anything to do. I've never even talked to him." You are just, I've never seen anybody that lie as Esther Aboderin. Lie have consumed you. Lie have overwhelmed you. And lie is now destroying you. Esther, and you now came out and start doing nonsense. Which there's no victory for wicked soul like Esther Aboderin. The court case continue. Okay, the court case continue, and the adjourned date will be announced shortly. I will not tell you the adjourned date now, but I will tell you in a due time. Okay, we will tell you the adjourned date in a due time. Please don't let anybody deceive you. If you, Esther Aboderin, and you lie that you have done a public apology, you have done a public apology, please, can you ask any of your followers to post where you have apologized to Princess? Not today. In the previous days, months that you've been, destroying the image of this woman. Post it, or any of your followers should post it where you have apologized to her. And even if you did, your apology is not accepted. I'm sure you have never done it. I've never seen it anywhere. You are just lying. And laying in the court, I don't want to take your time too much. I don't want to be here for too long. They've had to the condition of Esther Aboderin. They had more to the condition of what to do and what not to do. Loni, and then they give us so much warnings.
and the case has been adjourned. The case has been adjourned. Ẹ má jẹ́ kí wọ́n máa fún yín ní òfo. Victory at last. We thank God. Kíní kan gbogbo yẹn. Sàkámà jẹ lásán ní kéèsì sì ń lọ. Ẹ̀yàn mewé ẹ máa dáwó kéèsì First Aboderin wọ 2021 ni, whether you guys like it or you don't like it. Ó ti sọ fún yín pé ẹjọ́ ọ̀ràn tó ń dá yìí ó ń dá sí yín lọ́rùn ní big time ni. Ora yí ẹ bá Esther Aboderin mo tún fa yí ẹ pawó nìyẹn o. Bó ṣe fa yí àwọn èèyàn pawó lórí Facebook tó ń purọ́ mọ́ wọn. Àwọn ò purọ́ mẹ́mí báyìí, we are telling the people, the public, real truth about you. Adẹ̀fín pawó lọ. Yemkem International nìkẹ́ lọ o. Yemkem International. Gbogbo àgbo ni wọ́n ní àgbo àrùn. Esther lọ ràgbó lọ́dọ̀ Yemkem. Àìsàn tó ń ṣe yìí, àìsàn undiagnosed wọn ní. Wọ́n máa diagnose lórí fóònù, wọ́n á lè sọrú àgbo tó máa lò sí PTSD tó ń ṣe yìí. Super A1 àṣírí ẹwà ara líle àtẹ̀mí gígùn. Super A1 ó wà ní Abbey Global Foods. Head office wọn wà ní 53B North Woolwich Road, Silvertown, London E16 2AA. Telephone 020-74-744-810. Email abbeyfoods@hotmail.co.uk. Ẹ̀sìn tún lè rí rà ní branch wọn Abbey Global Foods 371/373 New Cross Road, London SE14 680. Telephone 020-8692-6458. Bákan náà ẹ lè pa àwọn customer care numbers wọ̀nyí 079-5625-8192, 079-4635-9616, 079-5757-5589 àti 079-5125-4044. Super A1 tonic tó super. Ilé-iṣẹ́ ẹ lè rí ọjà Yemkem International ní Republic of Ireland, the Shah Boutique, Moore Street Shopping Complex, Dublin. The number to call is 00353-877-597626. Yemkem International is now in Ireland. The Shah Boutique. The Shah Boutique. Then, wọ́n sọ̀rọ̀ nípa Mr. Latisne. Alàgbà Latisne, he has never been arrested. And he's never been, so how are you? Nobody arrested Mr. Latisne today. Although, okay. And ẹ má bínú jàre. Ó try láti arrest Alàgbà Latisne lẹ́ni ṣùgbọ́n Ọlọ́run ò fún Tòkunbọ̀ ṣe. Alàgbà Latisne is here and nobody arrest him. We've been talking to him since. Nobody arrest Mr. Latisne. He's doing very well. And in fact, he's in his house. And I'm sure very, very soon, Mr. Latisne will be out to do show for you guys and to give you more update on what I have said here. He will be able to give you more full light of what I've said already. But trust me, guys, the case continue. The case continue. Iyaewe is in a very serious trouble. Very serious trouble. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọ̀rẹ́, tẹ́ bá jẹ́ ojúlùmọ̀, ẹ lọ bá sọ̀rọ̀ kó mọ tó máa ṣe, kó mọ tó máa ṣe òun àti Panda àti Pàdánù. Ó ti bá yé yẹn jẹ́ tiẹ̀ lẹ́ni. Let me forward that voice note to Alàgbà. Torí mi ò play ẹ̀ tán. Ẹ jẹ́ kí n forward ẹ̀ síwájú dẹ̀.
lè sọ fún yín kó tó ṣí website náà. Okay. Bọ̀ ṣé sì náà àwọn yín máa lọ síbẹ̀ ló máa rajà mọ́ ọ̀ á nílò lọ sọ́dọ̀ rajà lọ́dọ̀. Màá sẹ́ndẹ̀ sí. Màá sẹ́ndẹ̀ sí Lagba Irobo nísìnyí. Well, check and send this one, Pastor Irobo. Ẹ má bínú torí mo lè lọ gbàgbé ni mo ṣe fẹ́ ṣe yẹn straight away báyẹn. Ó kàn wọ́n dà. Okay, mi wá kàn wọ́n jáde. Pastor Irobo. Okay. Bàbá mo ti send ẹ sí yín o. Màá tún wọnú archive mi for more VN of Momo really about pause and ponder. And only why did they want to arrest Latisne? I don't know. He did nothing. Into ṣe ni pé Abirufos, good afternoon. How are you, my darling sister? God bless you. Into ṣe ni wípé she doesn't want anybody to hear what is going on in court. You know, he doesn't want anybody at all to know anything that is going on. So anybody that might have or that might want to come to court for any of the hearings, she always tries as much as possible to put them in trouble. So that is why he was very shocked. He was so shocked today to see that Alagba in court today. Ṣùgbọ́n Ọlọ́run ju Esther Aboderin lọ. Let me tell you, ọ̀rọ̀ nípa ti Alagba Gaddafi. It's not because Baba Gaddafi went to court that day, that's the reason why he was arrested and all that. We all know what has been going on between both of them for a very long time. So, if I pa ọmọ ọgbẹ̀rì, a ò lè pa ọmọ wo bẹ́ẹ̀. What you did to your ex, you cannot try it with anybody. Okay, you cannot try it with anybody. So that issue with Baba Gaddafi has nothing to do with people go to court and listen to court proceeding. Okay, anybody is allowed to go to court and sit where they call public gallery to listen to any court proceedings if you wish to listen to, in as much that you are not obstructing the justice or interrupting the court proceeding or anything. You are free to go to that court and listen to anything that they are doing there. Journalists are allowed to sit there and they do whatever they do is going to do. So that man has got nothing to do with this case. Okay, so I want you guys to know that the case of Baba Gaddafi has nothing to do with Mami Rosula and Esabod case. Okay, and we all know why Baba Gaddafi was arrested. I don't want to go into that story. We all know it anyway. So therefore, next court case, I will give you the date. My colleagues, they will give you the date. If not me, somebody else will do it in a very short time. Okay, there is more trouble ahead. There is more fire on the mountain for Tokunbo. Aboderin, Omo Foyeke, Oniro Banta Banta, tí ó ń gbé ìlú Republic of Ireland, tí ó ń ta ewé scammer lórí Facebook. Panda ti pàdánù. If we need you, we can produce you to court, but we don't need you. Esther Aboderin ní kóòtù fún ní àṣẹ pé she must produce pause and ponder. That is what the judge, my lord, says. He said, you must produce pause and ponder. But I can see clearly now that you are lying to me here, that you don't know who pause and ponder is. Okay, and that is why I play that short VN that I just played to you guys now, and I will forward it again to Pastor Irobo so that it can be forwarded to the Mami Rosula's lawyer, and then obviously can be transmitted to the language that my Lord can hear,
can understand before the next court hearing, and some other posts that you think mo ti gbé page mi wálẹ̀ wọ́n lè ní lọ́wọ́ mọ́. Mo ti ọlọ́dẹ tó wá ṣe mo tó wá pàdé bàbá kan ní jọ́ Sunday yìí. Bàbá yẹn ní àwọn post táwọn ní lọ́wọ́ wọ́n ní ó ti pọ̀ jù. Okay. Wọ́n ní àwọn ní post lọ́wọ́ tó jẹ́ pé Esther rò pé kò sí ní anywhere. Ẹ bá bìrò pé àwọn ní post lọ́wọ́ tó pọ̀ nípa Tòkunbọ̀ Abọ́dẹrìn tí òun ti believe pé kò sí lórí Facebook mọ́ rárá tó ráwọn kan wà tó jẹ́ pé they just pick your post. So by post yẹn náà I will definitely get them and forward them to Pastor Orobo, and they can, you know, transfer it to the judge. I'm sorry, to Mami Rosola's solicitor for the next court hearing. Tòkunbọ̀ lójú tí ní ojú tí tó yẹ kó lójú tí ni kò yẹ kó tiẹ̀ jáde rárá lẹ́ni kò tiẹ̀ yẹ kó sọ̀rọ̀ lórí Facebook rárá pẹ̀lú ẹ̀sìn tọ́lọ́run fẹ́ ṣe nínú court lónìí. Ó yẹ kó lọ bẹ orí ẹni kó máa bẹ Ọlọ́run fún dáríjì ẹ̀ṣẹ̀ kó máa ronú ọ̀nà tó máa gbégbà láti wá ṣe proper solid public apology, not to only Princess but to every single people tó wà Nigeria, the Nigerian dignitaries tó pé ó ti rubbish wọn lórí Facebook ń bí báyìí, àwọn ọba, àwọn òjòyè, àwọn olórin, àwọn olóṣèlú tó ti fi rọ́bàntàbàntà tó ti fi tún ayé wọn ṣe láì gbọdọ̀ sọ ìmí. Tó bá dé pé àwọn yẹn náà fẹ́ take matters against ẹni, ó yẹ kí wọ́n lẹ̀dí àpòpọ̀ pẹ̀lú Princess ni, kí àwọn yẹn náà kí wọ́n kọ lẹ́tà lóríṣiríṣi kí wọ́n fi báàkì kéèsì Mọ́mì Rosula lẹ́yìn ni pé yes èmi náà ọgbọ̀n obìnrin ti búlì mi rí, yes èmi náà obìnrin ti búlì mi rí, yes èmi náà obìnrin ti búlì mi rí, kí wọ́n kọ gbé lẹ́tà yẹn but wọ́n wò pé kò sí nídìí fún yẹn, wọ́n kàn fẹ́ fi ẹjọ́ òfin ni bóyá ilé ìyá àti ẹ̀jẹ̀ kí ẹnu ẹ kó mẹ́nu díẹ̀ dẹ́ẹ́dìdìrín pẹ́ńdà ti pàdánù tó sọ pé ó fẹ́ lọ máa ṣe protest ìwọ tẹ́ pé ghost ni ẹ́. How can a ghost stage a protest? Mi ò gbọ́rú ẹ̀ rí. How can a ghost stage a petition against someone? Hello, Madam Rosula, she's not a government official. She is a business woman, private business woman. So I don't know what your petition is going to base on. Okay, wọ́n kó Nigeria. Madam Rosula, she's never in government. She's never a minister or anything. I don't know your problem. I don't know what you are on about. Ó kàn fẹ́ bà yá rẹ̀ jẹ́. Ọlọ́run kàn gbé kalẹ̀ láti kàn bà yá rẹ̀ jẹ́ ni ìwà Tòkunbọ̀. Ẹ jẹ́ 5 and 6. Òun fẹ́ kú, ìwọ náà wọ́n tó máa pa ẹ́. Ẹ wá ṣe kíni, ẹ wá pàdé ara yín papọ̀ ẹ méjèèjì. Ẹ wá fẹ́ bà yá ara yín jẹ́. And I'm advising you, PNP, Azeez Oseni, and you have nothing. Mo ti rí ẹ tán, mo ti gbé ẹ yẹ̀ wò. Ìwọ àti Tèmítádé Gold ní nǹkan kan arọ ẹlẹ́sẹ̀ kan níyín tó ń dáràn sọ́rùn ẹlẹ́sẹ̀ méjì tí ọwọ́ bá bà yín tán sìn. Mo dẹ̀ sọ fún ẹ méjèèjì mo ní pé look, I'm this close to you guys. I'm very mi ò kàn tí fẹ́ ṣe final team mi ni, because tó má ṣe final team báyìí gbogbo ẹ̀ fọ́sítà nìyẹn. And you know mo ti fún yín ní a little bit of clue about yourself and the other idiot tó jẹ́ gbé láyé káàkiri. But if I were you, máa lọ máa ronú bí mo ṣe máa kóra mi kúrò nínú wàhálà tí mo kóra mi sí. You are in a very serious problem. Esabod really messed you up today in court. I must tell you that. You cannot hear it from anybody else, but I'm telling you now, Esabod really messed you up today. Ó fi ẹ̀ṣẹ̀ singan lẹ́ni o. Ó dẹ̀ ti bà yí ẹ̀jẹ̀ gidi gan ni. Pause and ponder. You are in a very serious problem. So guys, I will leave you to go and pause and ponder on everything that we have said here. Àwọn mewe nìyẹn o, kí wọ́n lọ ronú ìgbésí ayé wọn. Okay, kí wọ́n lọ ronú ìgbésí ayé wọn. Ó ti bully Madam Esther Ajayi. Madam, she has never come out to do show or comment on any shows. K1 has never talked on anybody's show. Baba Kabiyesi, he has never done show
for anybody. Baba Ajumobi, he has never done show for anybody. And many other governors, president of Nigeria, you bully him. All these people, if they had to take up this case against you to join hand together with Mommy Rosula, Tokumbo, and that is the more reason why you cannot go to Nigeria. Tokumbo, I dare you to go to Nigeria. To bara ticket leni, to show what you want in Murtala Airport. Team Baba Nigeria within 10 hours. Be mini o mali. Abi, because ma will be only 9 hours lo take me. Team Baba Nigeria within 10 hours. Be mini o mali. Jẹ́ ká lọ sílé, jẹ́ ká ti wá yẹn, jẹ́ ká lọ síbẹ̀. Èmi àti ẹ jẹ́ ká lọ sí Nigeria. Ká wo en tó lọ́pàá máa gbé ní èmi àti ẹ. Ká wo en tó ní padà wá mọ́ ní èmi àti ẹ. Make sure pé o lọ gba visa sórí Irish passport yẹ. Kó wá wò pé bóyá o máa detain yẹn o, bóyá o máa lo ẹ̀wọ̀n o, bóyá o ní lọ sẹ́wọ̀n o. Ká máa wò ó ti ẹ lé o jẹ́ dánrú ẹ̀ wò ni. Ìwọ gan o lè agboolé tán bí ẹ sí gan o lè débẹ̀. O lè débẹ̀ níbi táyé ẹ bàjẹ́ dé nìyẹn o. Mo sọ fún ẹ pé o léèyàn. You don't have people, you only have crowd. Èrò ló ní o léèyàn. And àwọn ọmọ ilé nìyàn. Àwọn yẹn ti fi yé pa wọn ti lé nìyàn. Mo rú Àbíkẹ́ nísìn ó lé nìyàn. Kò fẹ́ èrò. Àtọ̀pọ̀lọpọ̀ àwọn èrò oríṣiríṣi. Àwa ní ènìyàn adẹ̀ lọ́lọ́run. Ìyà ò lè jẹ wá mọ́. Èrí èyí tẹ́ bá ṣì wà nínú ẹgbẹ́ Tòkunbọ̀ Esther Aboderin máa rọ̀ yín kẹ́ ẹ tètè máa yọra yín díẹ̀ kúrò ńbẹ̀ torí tó ń bọ̀ lókè yìí Esther ti rí ó sọ fún yín pé àwọn jọ ń lọ ni. Ó ní àwọn jọ ń lọ ni ṣùgbọ́n ẹ béèrè pé níbo lẹ ń lọ. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé mọ́mì ẹ sọ pé àjọ ń lọ ni níbo là ń lọ gangan. Esma ẹ̀yin ọmọ ewé Esa Asis Oseni Temitade Gold Basunu Alima Olórí Comfort ìyá àjọ òṣì ẹ̀wọ̀n lẹ́jọ́ ń lọ o. Ẹ̀wọ̀n lẹ́jọ́ ń lọ o. Ẹ má ní mi ò sọ fún yín, ẹ má ní mi ò wọ́ọ̀nù yín. Ẹ̀wọ̀n lẹ́jọ́ ń lọ torí tó wà ńlẹ̀ yìí tẹ́ bá bọ́nú ẹ̀ tẹ́ bá bọ́nú tó wà ńlẹ̀ mọ̀mọ́ ṣó ń lọ́kì ní o. Èmi àbọ̀rọ̀ lè mú wá sọ fún yín dandan yọ KB tètè yára ẹ kúrò ní yára ẹ ní brain kó kúrò nínú dáadáa yẹn kó bọ́ sínú mọ́lẹ̀. Kò sẹ́nikẹ́ni tó ní kó wá jọ yẹn ẹgbẹ́ kankan o ṣùgbọ́n sọ fún ìyá yẹn pé o bá ṣe mọ́ kó dẹ̀ ṣe public apology torí ibi tó wà ńlẹ̀ yìí ó kàn ń yọ sọ fún yín ni o. Kẹ má ní pé mi ò sọ ẹ lọ kọ déètì ní sílẹ̀ ó máa lágbára. Torí àwọn tó fẹ́ bá yín fàgbẹ̀gbọ́n pọ̀ gidi gan tó dẹ̀ sọ fún yín pé wọ́n ní kò sí iye táwọn ò lè ná láti make sure pé Esther Aboderin ó jẹ ìyà yìí ni. Apart from Mommy Rosula, apart from Princess o láwọn kan ti sọ pé tó bá bọ́ nínú tinú Mommy Rosula yìí àwọn á tún gbé mi dìde fún kó lè mọ̀ pé mo sọ kó bá ní pé mi sọ fún ẹ o pé àwọn á tún gbé mi dìde fún àbọ̀rọ̀ lásán fún wọn lóàbí o. Mommy Esther Tokunbo Aboderin tó bá dénú àdòdìdí ẹ lọ sunrun méje bóyá orun mẹ́fà lóbìnrin ń sùn ni ẹ lọ sunrun mẹ́fà tóbìnrin ń sùn kẹ́ ẹ ṣe lè tó tọ́ kẹ́ ẹ yé ṣe jákujàku mọ́. Ẹ rí pé yín náà sì ẹ rí pé ọwọ́ ti bà yín sí báyìí nọ́mbà ti bà yín ẹ jẹ́ heritage mọ́ cleaner gan wọn wá sílé yín mọ́ sìn ẹ di ọjà mọ́ gbogbo ọjà tẹ́ ń gbé fáwọn èèyàn níṣẹ́ náà ń dá padà return back to sender ni wọ́n fi ń ṣe gbogbo ọjà tẹ́ ń dì. Wọ́n ní gbogbo èlé tó lọ ń tún dì tó ń send padà sí wọn tó ń lọ pọ̀ ọ̀pọ̀ yẹn ń lọ sí post office àwọn back to sender ọjà tó send sáwọn èèyàn ló ń resend padà again. Owó ti tán ẹnu ti gbẹ Esther o kò dẹ̀ ní dá kó padà sóko àárọ̀ ẹ o dẹ̀ mọ bí tó ti ń bọ̀ o mọ̀ pé sometime ago ó kù díẹ̀ báyìí kó commit suicide ó kù díẹ̀ báyìí kó gbógun jẹ abó ti gbàgbé ní Esther Aboderin tó máa ń dáṣọ ẹkún nínú yàrá ìwọ nìkan tó jẹ́ pé o lè jẹun oòrùn jẹjẹ òrẹ́ ní ti jẹ Ọlọ́run á bú ẹ̀ láṣìírí
ó daṣọ àṣírí bò ẹ́, ó wá fi agídí àti ìwà àìmọ́ra ó fi bà gbogbo ẹ̀, ó fi bàjẹ́. Ọlọ́run kọ́ ilé fún ẹ, ó dẹ̀ fọwọ́ rẹ̀ ó fi wó. Esther Aboderin, you need to change your way. You need to change your way. In tó wà nílẹ̀ fún ẹ yìí, ó lè bọ́nú ẹ o. Ó tọ́ mo sọ fún mi ò ní protẹ̀ sọ pé sọ jí. Ó pa irọ́ kan fún ẹ lénìí. In tó wà nú ẹ yìí, ó lè bọ́ nínú ẹ̀. Bó bá bẹ̀bẹ̀ gan lórí Facebook gan, hello, àwọn ilé láwọn ò ní gbẹ́bẹ́. Torí bí tó ti borúkọ wọn jẹ́ dé, ó ti pọ̀ jù. A dẹ̀ sọ fún ẹ pé dákẹ́, ilé tó wí náà ti tó, mọ̀mọ́ dákẹ́, fún ibi tí wọ́n dún pé ẹ, ìsìlá pé ẹ, àwọn tó dórúkọ tó ń tọ́ àwọn ẹgbẹ́ nìyẹn o. Onírọ́ ò ní jáwọ́ ń bẹ̀, àgbà tó tẹ́. Esther, ó ti tẹ́ gidi gan ni o. Ó ti tẹ́ ìwọ́gbọ́n mọ́ pé tó bá wà sí báyìí, wàá máa ronú pé kí ló kóra ẹ sí. Ìrìn àjò kan lèyẹn máa ń lọ téyìn ò kí ń padà dé. Èdè tó lọ yìí, ìrìn àjò náà rí tàn gidi ni. Ìrìn àjò náà rí tàn gidi lélẹ̀ tó lọ this time around. Mo dẹ̀ sọ fún ìgbà yẹn, mo dẹ̀ bẹ́ẹ̀. Mo ní màmá ẹ má jà. Mo ní màmá ẹ má fà àwọn people yìí sílẹ̀. Mo ní màmá must you answer them. Mo ní màmá must you do this, must you do that. Mo ní màmá can't you just be selling your away and move on with your own life. Ṣùgbọ́n olóòní gbà. Agídí àfèmí. Ẹni kò jẹ́ kí n já wa dé. Ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ jàn mọ́. Ìgbà kan ò dẹ̀ lọ bí òréré, ó ti bìlí pé wọ́n nìkan ló fẹ́ kàn máa gbóhùn ẹ, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ilé ayé yìí competitive náà ń pé ṣé tèmi ṣe tiẹ̀, owó kì í dówó lọ́wọ́. Mi ò lè mú fíwà mọ́ tèmi. In fact, bí àwọn fíwà bá wá síbí náà, èèyàn náà ló máa wò mí, ló máa wò ẹ́. Ìwọ kọ́ ló ń ra data fún wọn. All these people, they have their own freedom to watch whatever and whoever they feel like watching. Why tó fẹ́ máa control life wọn? Àwọn ọmọ tó bílẹ̀ ò lè control wọn. Àwọn ọmọ tó yẹ pé wọ́n ti ya kàndá mọ́ ẹ lọ́wọ́. Wálé ọmọ ẹ ó mu gbó mu sìgá, òórí yẹn sọ̀rọ̀ ń pa ẹ̀. Ìyá àjọ ẹ, àwọn ọmọ ẹ mu gbó wọn mu sìgá, òórí yẹn sọ̀rọ̀ ń pa ẹ̀. Olórí burúkú Tèmítádé Gold náà, ọmọ ẹ ó mu gbó mu sìgá, òórí nǹkan sọ̀rọ̀ kankan ń pa ẹ̀. Nathaniel ọmọ ẹ̀ ó mu gbó mu sìgá, òórí kankan sọ̀rọ̀ ń pa ẹ̀. Orúkọ àkọ́bí ẹ̀ nìyẹn, àkọ́bí Tèmítádé Gold nìyẹn tó gbé wá láti Nàìjíríà. Ìyẹn ń rìn ní òṣì káàkiri gbogbo Northampton bẹ́ẹ̀ yẹn káàkiri ni. Òórí kò rí kankan ṣe sọ̀rọ̀ ayé àwọn ọmọ ẹ̀. Ayé ẹ̀ bàjẹ́ mọ́ lọ́wọ́ lójú ayé ẹ̀. Ilé ẹ̀ dàrú, everything dàrú mọ́ lọ́wọ́, kò níwèé lọ́wọ́. Ẹ má bínú. Hello. Adúpẹ́ o. Bẹ́ẹ̀ mo rántí mo save number yín. Ṣé ká gbé sí speaker ni? Mi ò lè sọ̀rọ̀ much lẹ́yìn pé mo ṣiṣẹ́ lọ́wọ́. Mo rò pé máa fẹ́ no, agbọ́dọ̀ ṣe rí, agbọ́dọ̀ advice ẹ̀ because tá a bá ṣe wọ́n ní kí lè ṣe sọ̀rọ̀ yìí nígbà táyé ẹ̀ ń bàjẹ́ báyìí. Abẹ́ get wọ́n ní ẹ̀yin èèyàn ó yẹ ẹ̀ẹ́dẹ̀ bá sọ̀rọ̀ ńgbà yẹn. Òun la gbogbo àwọn tó wà bí ẹ̀bùn tó wà báyìí ẹ̀bọ̀dì wọ́n advice ẹ̀ ní òrò kan ń bu òun ni. Wọ́n bu àwọn èèyàn ò bu rárá. Àwọn èèyàn fẹ́ kó change ways ẹ̀ ní. Tẹ́ bá bẹ́lẹ̀ sọ̀rọ̀ àmọ́ máa yẹn funny ṣùgbọ́n gbà tó wá ti ń bú àwọn èèyàn yẹn ò dáa. Nobody wants you to be tarnishing people's image. Into wọn ṣe wà náà ṣe. Ìwọ iná ló sọ pé yẹ Genesis ó lọ bẹ́ẹ̀ nìkan sùn ní Dubai kò sí proof fún. Ẹ tó sọ pé ó lọ bá sùn ní Dubai yẹn náà sìn ìwọ àti ẹ ti di ọ̀rẹ́ lẹ́ni. Ẹ ṣàkó popular ẹ̀sìn ẹ̀ náà ń wò. They are waiting for her downfall. They are waiting for her downfall and the people cannot wait for the day they will announce that Esabod has vanished off social media. People can't wait. Now, must we wait for that moment to happen? Kuto di pe abere, ko agodo ba besi ni ba wi ni. Ẹ má jẹ́ ká wáyé o ma iko bàjẹ́ tán pátápátá ẹjọ́. Ẹ má ká Esther bàjẹ́ tán, ayé ń bàjẹ́ lọ leleyi. Esther Tokunbo ayé ń bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan sir. Mo dúpẹ́, thank you so much. God bless you sir. Yes sir. Ayé ń bàjẹ́.
àwọn tó ní máa jó lọ mò ń wẹ̀yìn èyí bó bá wẹ̀yìn wọn ní sí ń bẹ̀ mọ́ ńgbà tó bá wọ́n ní tó bá kọjú sí ẹ kó o ta tó bá kọ̀yìn sí ẹ kó o ta tó bá kú wọ nìkan tó èrò ara ẹ pa mọ̀mọ́ ìwọ nìkan náà ní ìwọ dẹ̀ ló sọ fúnra rẹ nígbà tó ń jìyà tó rí gàrí mú táwọn ọmọ ẹ tó jẹ́ pé you can't even afford to buy a bread for your children. Who did you see? O wa ní ọlá tíntín ní báyìí and you now allow that small wealth tọ́lọ́run fún ẹ, you allow it to cover your face, to cover your eye, to see the truth of life. Bàbá o, bàbá. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, okay. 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 No, she agreed, Lori. Okay. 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 Okay, sir. Okay, sir. Okay, sir. Bene, sir. Bene, sir. Bene. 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 Okay. So yes, you long here. Okay. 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 Ìgbà wa ni a máa lọ fún next one báyìí. Okay. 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 Yẹn dà bẹ́ẹ̀. Okay. Okay. Ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀. Inú mi dùn mo dúpẹ́ ẹ ṣé mo bá. Thank you, sir. Thank you, sir. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ láti iléeṣẹ́ ọlọ́gbọgbọrọ 2 láti ìlú Dublin ó fi ń yé mi wípé ìyá ewé lè ní ó ti ṣe undertaking wípé òun o àbí àwọn associate òun o wọ́n ní bú princess mọ́, wọ́n ní ṣe live chat láti máa refer sí wọn directly or indirectly mọ́. Undertaking tí mọ̀mọ́ ṣe lénìí nìyẹn. Tó bá di January ọdún tuntun 2020 sórí táyé bàjẹ́ di Esther Aboderin oru ẹjọ́ for the whole of 2019 wà tún continue ẹjọ́ yẹn ní 2020 ayé ẹ ti bàjẹ́ o. Wọ́n ní tó bá di January 2020 a ṣẹ̀ṣẹ̀ máa wá wọnú kéèsì gangan ohun tó gbé wa lọ sílé ẹjọ́. Ìjẹ́ kí ni tó gbé wa lọ sílé ẹjọ́ ni wípé ó sọ fún aráàlú gbogbo àgbáyé wípé Madam Princess pé olówó ẹ̀jẹ̀ ni. Ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ ẹjọ́ yẹn gangan pé okay ó sọ̀rọ̀ báyìí nígbà báyìí proof ẹ̀dà, ó sọ̀rọ̀ báyìí nígbà báyìí proof ẹ̀dà, ó sọ̀rọ̀ báyìí nígbà báyìí proof ẹ̀dà. Aulatu mọ́ múra o, ìwọ náà lọ sílé ẹjọ́ o, ó lọ ṣe witness nílé ẹjọ́ o. Mò ń já ẹ sí díẹ̀ ní o Aula, mò ń já ẹ sí ní o kó lè mọ̀ tó ń bọ̀ nílẹ̀ yìí o. Aulatu ó lọ sílé ẹjọ́ lọ ṣe kí ni, lọ jẹ́rìí tẹ mọ̀mọ́ rẹ lẹ́yìn o pé lóòótọ́ o èmi ni mo fún mọ̀mọ́ ní information báyìí o nígbà báyìí o. Àbúrò mi Ṣadé náà ó likely kí mọ̀mọ́ pé òun náà àbí kí lẹ́jọ́ rí fáì pé àwọn fẹ́ rí Ṣadé náà pé kó wá ṣe kí ni, kó wá wí tẹnu ẹ̀. Ìyẹn tó wà lẹ́mọ̀ pọ̀ ó mọ̀ pọ̀ gan o, ó mọ̀ pọ̀ gan o. So ẹ má jẹ́ kí mọ̀mọ́, ẹ má jẹ́ kó máa purọ́ fún yín. Undertaking ni ìyá sign lénìí pé òun apologize pé òun sọ̀rọ̀ wọn continually despite the fact pé kéèsì wà nílé ẹjọ́.
òun tún ṣe ń rí fáà sí wọn a máa ní ó jẹ máa pè wọn lórúkọ kan àwọn tòròmọgbè kínní kan gbá kan àwọn orúkọ dáadáa òṣì in tó ṣe undertaking fún lẹ́ni nìyẹn. But the main case, the main cocoa, make I tell you the cocoa, make I tell you the cocoa. The cocoa for the matter go start for January. Now then we go listen to Esther body. What it means say my princess they use blood money. If she gets proof for that, now them the call to go listen to the evidences. I hope say you guys now they follow him as they talk him so. So the thing we happen today be say now only apology for all the talking this mama they talk every night, all the show when they do directly or indirectly. That apology she make today, the Viber, the undertaking apology she made today, that one not just to clear that side. So but the main cocoa we take us go court. Now January the judge go listen. That case never start at all. Oh, my people, make they follow him as it happen. The matter never start at all. All this that one are just a side. You know when you buy your chips, if you want to buy your burger, they go ask you, do you want some cheese on it? Do you want some bacon? Do you want some lettuce? So all the stuff will be lettuce and cheese, you know, and there's some ketchups, you know, mayonnaise. Those are what we trash out for now. The main thing will be the bones, you know, the two bones they put together and put the meat inside the hair. That one in January we go trash them out. Are they talk? Am I communicating? Am I communicating, my people? If I dey communicate, make una show love, make una top up for me. Top up for me. Odurector, top up for me. Now January mama go start it. Everybody go they do Christmas. Everybody go they think say I they go court for January. Oh. Everybody go they celebrate Christmas very soon. Hey, mama go they think say na January I they go court. Oh. Everybody go they wish everybody happy new year. Mama go be say hey, happy new case. So Esther Bodu, see your life full. And I tell you now, so they make you stop lying on people. Mama say I be blogger. Mama say I be mafia. See where your mafia carry you. At last, your mafia don't finish you quick. Say PMP one tani, eja play PMP. Eja play panda. Eja play panda ti padanu. Eja play panda ti padanu. Undano, ema jẹ́ kí n gbé panda ti padanu sí fún yín. Kẹ́ gbọ́. Ó máa lẹ́tí kẹ́ o ní tó wà nílẹ̀ yìí. Wàláhì yóò kọjá dáadáa. Ọdún tá fẹ́ mú yìí. Ọdún ayọ̀ ńlá ni. Mọ́mọ́. Ọdún ayọ̀ gidi ni. Onda. Sọnù lọ́wọ́ ẹ̀ ó lè wà pẹ̀lú technology tó bá ti èèyàn tó wà nínú wọlẹ̀ tó with technology ó lè rí. Ṣùgbọ́n wọ́n ní àwọn ò gbà ó àfi kọ́ wá pọ́sà pọ́ndà ó wọ́n ní kọ́ wá pọ́sà pọ́ndà ó wá ka agent wa tó wà nínú court ó kà lára ó fẹ́ sọ̀rọ̀ ó ní níbi tó kà wọ́n lára dé òun fẹ́ sọ̀rọ̀ ó ní òun fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n òun ò lè sọ̀rọ̀ pé ṣé òun fẹ́ béèrè pé ṣé pọ́sàmpọ́ndà ó pààyàn ni àbí pọ́sàmpọ́ndà ń purọ́ mọ́ ènìyàn ni. Ṣùgbọ́n òun ò tún sọ̀rọ̀ nítorí pé wọ́n lè mú òun lẹ̀ pé kí ni ìdí ó mì pé pọ́sàmpọ́ndà ló rán ìwọ wá ibi ṣùgbọ́n òun ò sọ̀rọ̀.
ọ̀rọ̀ kan ṣá ní ọ̀rọ̀ kan wọ́n ní ọwọ́ sì ń wá agbẹjọ́rò ẹ̀ ṣà ní ọwọ́ sì ń wá Pulse and Pounder pé nítorí pé Pulse and Pounder ò jẹ́ kí client òun kó sùn client òun ò lè sùn nítorí Pulse and Pounder ṣùgbọ́n èmi wá ní ewu wá ní client ò lè jẹ́ kó sùn nítorí Pulse and Pounder ó yẹ kó o lè tún ìmọ̀ ò ṣe blọ́ọ̀kì ara ẹ̀ kúrò lórí Pulse and Pounder kí wọ́n má gbọ́ Pulse and Pounder mọ́ tó o bá ti gbọ́ Pulse and Pounder mọ́ ó máa sùn tó o bá sùn láago 7 ó di 7 ọjọ́ kejì kó o tó jí nǹkan kan tí wọ́n ó ṣe ni pé ìwọ́n má gbọ́ Pulse and Pounder mọ́ blọ́ọ̀kì ẹ̀ no hear wetin Pulse and Pounder dey talk you know say Pulse and Pounder kò ní purọ́ òun tọ́ ló máa sọ nǹkan tó o bá dẹ̀ ti ṣe ló máa sọ kò ní sọ pé ó yàgbẹ́ nígbà tó o yàgbẹ́ kò ní sọ pé ó tọ̀ nígbà tó o tọ̀ kò ní sọ pé ó tọ̀ tíwọ náà bá fẹ́ tọ̀ tọ̀ nínú bedroom ẹ̀. P&P is live. You are listening to live chat of Pulse and Pounder now. Live chat. tíwọ náà bá fẹ́ yàgbẹ́ nínú toilet yẹn kò sẹ́ni tó máa mọ̀ pé ó yàgbẹ́. nítorí tí wọ́n bá ti yàgbẹ́ tó o bá ti nùdí níta gbangba àwọn èèyàn máa sọ pé ó yàgbẹ́ ó nùdí. nǹkan tá à ń sọ nìyẹn tó o bá ti yàgbẹ́ ìwọ́n gbìyànjú kó o tàǹbà má lo tó o bá ti lo tíṣù kò ń fọ ìdí mọ́ tíṣù ò ń fọ ìdí mọ́ èmi ń sọ fún ẹ torí ìjọ mi tíṣù ò ń fọ ìdí mọ́ tó o bá ti lo tíṣù wá mú omi ọ̀ kó o mú wipes kó o wá kó fi ṣàn díẹ̀ dáadáa sódà ìgbẹ́ ò ní sí ń bẹ̀ àwọn èèyàn tó o bá wà lọ títí àwọn èèyàn ò ní sọ pé ìgbẹ́ wà nídìí ẹ̀ ṣùgbọ́n tó o bá ti ṣe yẹn so lọ́rọ̀ kan ṣá wọ́n ní defendant pé kò ní ẹjọ́ defendant ò ní ẹjọ́ èmi ò wá mọ àwọn ajá tí wọ́n dà sí gbòòrò tí wọ́n kàn ń gbó kiri Pulse and Pounder ó mọ̀ rí o Pulse and Pounder mo mọ̀ lé defendant ò ní ẹjọ́ kò sí ẹjọ́ tí defendant. ẹ má bínú. tó bá sọnù lọ́wọ́ ẹ̀ ó lè wà pẹ̀lú tẹkinọ́lọ́jì tó o bá tiẹ̀ yóò bí dáa. I dey tell you the thing wey you go tell me say I do I wan know am. The defendant no kò ní ẹjọ́ defendant náà máa sùn nílé ẹ̀ náà máa sùn nílé ẹ̀ ẹni tó o bá lè sùn ni kò lè sùn ẹni tó o bá lè sùn kó má lè sùn ṣùgbọ́n ìwọ defendant lọ máa sùn nílé rẹ̀ ìwọ lọ máa sùn defendant ní ẹni láti ẹni lọ defendant lè sùn láti ẹni the next week Friday. bí mo ṣe ń sọ̀rọ̀ nǹkan tèmi fi sọ pé àwọn ajá tí wọ́n ń gbó kiri tá a bá ń tú wọn lẹ̀ pé ẹ máa gbó wọ́n kàn fẹ́ bá tiwọ́ jẹ́ ni torí àwọn nǹkan mi wà tèmi ní lọ́wọ́ báyìí tó wà níbi tó wà níbi tó wà tí mo tọ́jú ẹ̀ nígbà tí mo tọ́jú ẹ̀ mo tún gbé lọ sí báǹkì kí báǹkì bá mi tọ́jú ẹ̀ báǹkì bá mi tọ́jú ẹ̀ ó tọ́jú ẹ̀ dáadáa fún mi pé ìjọ tí n bá ní ìdẹ́ kí n wá gbà táwọn ajá bá ti ń gbójú màá mú díẹ̀ nínú ẹ̀ màá tún jù síta pé ó yẹ gbà because èyí tí mo ní lọ́wọ́ bí egungun ni
bí egungun tí n bá ti fún wọn tó bá ti gbà tán wọn á kòlò díẹ̀ wọn á kòlò díẹ̀ tẹ́bí bá tún pa wọn wọn á tún máa gbó ho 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 pọ́sàpọ́ndà o ho pọ́sàpọ́ndà o ṣùgbọ́n lọ́rọ̀ kan kí n parí ọ̀rọ̀ ní pé adájọ́ ní kí defendant máa lọlé kó lọ máa sùn. ṣùgbọ́n adájọ́ wa sọ pé jẹ́ pé defendant ò gbọ́dọ̀ dárúkọ ẹ̀ mọ́ pé àwọn ò fẹ́ gbọ́ orúkọ Rosula o lẹ́nu defendant again. Pé àwọn ò fẹ́ gbọ́ Rosula olówó ẹ̀jẹ̀ lẹ́nu defendant again. Mo rò pé ẹ̀yin ń gbọ́ Yorùbá tí mo sọ because òyìnbó ni mo fẹ́ sọ tẹ́lẹ̀ ẹ̀yin lẹ́ni ń sọ Yorùbá. Rosula olówó ẹ̀jẹ̀ oṣòwò ẹ̀jẹ̀ adájọ́ don tell am he don tell the defendant no one hear am for him mouth again. Na defendant Esabod then talk say make you no call Rosula again or Rose again or Osula Atu again. Even our agent come one ask say even he won't stand and say even if Rosula they do bad thing make she not talk am again. But the defendant try. She try. Ó sọ fún ilé ẹjọ́ pé ẹ̀yin ò lè ní má sọ̀rọ̀ because nígbà tẹ́yin bá ní kí n má sọ̀rọ̀ where's freedom of speech? Nígbà tí ìwọ bá ní kí n má bá Pọ́sàpọ́ndà sọ̀rọ̀ freedom of speech. You know our market alawa. Tí Esabod tó bá gbé iṣẹ́ wá pé wàá bá promote àwọn máa tajà. Tí Rosula tó bá gbé iṣẹ́ wá pé oh Pọ́sàpọ́ndà I have a very a product I want to promote. Can you advertise it for us? Of course, we will promote. Nítorí ẹlẹ́mí ti sọ ní àárọ̀ pé èmi kì í ṣọ̀tá anybody. Tó o bá ti gbé wá pé Pọ́sàpọ́ndà, I wan advertise my product. I go advertise for the plaintiff. If defendant come, say I wan advertise, I go advertise. Ìyẹn lèmi fi ní èmi kì í ṣe ọ̀tá rẹ̀ ìwọ ni ọ̀tá nígbà tí ìwọ ló ń ṣe ọ̀tá tèmi nígbà tí ìwọ bá ń sẹ́ǹdì ajá jáde pé ajá mi o ẹni tá a fẹ́ bú lénìí nì. Èmi kì í ṣe ọ̀tá anybody. So ladies and gentlemen, so bí ọ̀rọ̀ ṣe lọ nìyẹn. Bí ó ṣe lọ nìyẹn ṣẹ́rí ẹni bá fẹ́ gbó free láti gbó ṣùgbọ́n àníbẹ̀ bá ṣe ń gbó díẹ̀díẹ̀ máa fún yín òun ló máa ké o èmi kọ́ máa ké gbọ́ òun ló máa ṣe kí ni ló máa sunkún ẹkún yìí ò ní rí. Ẹ̀yẹn ni wọ́n ń pè ní ẹ máa bọ̀ wá àbí báwo lọ ṣe ń gbà ẹ máa bá bọ̀ ẹ ń bá bọ̀ díẹ̀díẹ̀ ni. Òun lójú máa tì orúkọ tá à ń try láti páàṣì tẹ́lẹ̀ kò ní ṣe páàṣì mọ́ ẹ ń bá bọ̀ ẹ̀yẹn ẹ máa bá bọ̀ díẹ̀díẹ̀ yẹn ni mo ní kéèmí wá sọ fún yín bí ó ṣe long cut. Because ẹlòmíì lè jáde pé rárá bó ṣe lọ́kọ́ nìyẹn. Lára nǹkan tí adájọ́ tún béèrè
ajá tó tún béèrè pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní kóòtù báwo ni ó ṣe ń jáde síta àwọn original paper wọ́n ṣẹlẹ̀ ní kóòtù báwo ló ń ṣe ń jáde síta adájọ́ béèrè yẹn lọ́wọ́ defendant ní wọn ò mọ̀ ó lóòótọ́ tá a bá dẹ̀ wò defendant ò mọ̀ kò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ wọn lára àwọn ajá plaintiff náà láti máa gbọ́ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pépà tá a rí gan ibi tá a ti ń rí nìyẹn. àwọn ajá plaintiff ni wọ́n ń gbé jáde pé ibi tá a ti ń rí nìyẹn àwọn ò mọ̀ ń pẹ́ o apart from pé àwọn reporter wa tó wà ní kóòtù tí wọ́n á kọ̀ gbọ́ àkọ́kọ́ tí wọ́n but original paper tí wọ́n ń post ibi táwa ti ń rí ọ̀dọ̀ wọn plaintiff ni nǹkan tó bá gbé jáde la máa sọ̀rọ̀ ń pa ẹ̀. nǹkan tó bá ti gbé jáde la máa sọ̀rọ̀ ń pa ẹ̀. nǹkan tá a bá dẹ̀ rí inú pépà náà ni a máa sọ̀rọ̀ ń pa ẹ̀. tó defendant yìí tí wọ́n fi ń wá èmi ìwọ ò ṣe fún mi ní owó kí n wá bẹ́ẹ̀ ká jòjòkó ká sọ̀rọ̀ pé èmi rèé o yìí tí òfin jẹ ajá 1 2 3 ìwọ fún èmi ní owó pé okay post and ponder me I won't know you so á dẹ̀ sọ̀rọ̀ á sọ̀rọ̀ yìí tó wà lọ́wọ́ mi ń pa yìí tí mo sì fẹ́ play ṣó mọ̀ pé mo ò tí play ẹ̀ tí n bá play ẹ̀ ó ṣeé ṣe maybe you go cry that day you no go cry no. ìwọ má wọrí èmi ó sì wà nù archive tèmi bóyá ìyẹn náà lẹ́dẹ̀ ń fi ń wá mi kiri o. èmi ò wojú wúṣe iṣẹ́ tọ́lọ̀ ń rìn mi lèmi ń ṣe o ká sòótọ́ yìí ni o a ní purọ́ mo ò dẹ̀ ní purọ́ mọ́ anybody bó bá ṣe rí la ṣe máa sọ òun ló fi. a gbìyànjú akọjá ilé a lọ sí kí ni wọ́n sọ akọjá ilé a lọ sọ tí wọ́n sọ a gbìyànjú àwọn ọkùnrin mélòó ní a bá sọ̀rọ̀ kí ni ẹ̀káńtà tí ẹjọ́ ní pẹ̀lú ra yín yẹn làwa sọ àwọ̀ ò ní purọ́ mọ́yàn anyway ẹ bá wa ra rẹ́ẹ̀nì èmi ń lọ náà. Anybody mad? Like I said to you guys earlier, I for one am not looking for Azeez Hussaini. Esther Aboderin ní kóòtù fún níṣẹ́ sales rep ẹ̀ wá kó lọ wá working partner ẹ̀ wá kó lọ wá body ẹ̀ wá which is Azeez Hussaini. So òun ní kó lọ máa wẹ̀ káàkiri. We are not looking for you. In fact, we are not even. I don't want to talk. I don't want to talk. Tani, you are a big devil. Are you talking to me? TJ Bakari. Kill le block. Let's say. Block it. You know. So awa but am I worry? I am aware I can fair give information how to me by because I won't show I'm got that so I will boju santiwa so òun ló ń sá so which means òun ló mama won't our moves
but we never allow him to know whatever we are doing here. So edeka máa wò lọ ọ̀rọ̀ ẹ̀ dàbí oko tó ń lérí àtòbò tó ń lérí ni. What do you want? So ìpàdé di orí bẹ́ẹ̀dì. Hello. Èmi ti block yín dànù tèmi máa lọ ṣí tó bá ṣe tán nìyẹn ṣe gbọ́. Okay, báwo yá wọlé máa ṣí later ṣe gbọ́ máa ṣí later máa pàtó lọ. So the person is trying to be okay, máa lọ ṣí later nìyẹn, you know, èmi ò ń waste time láti block yẹn mi báyìí. So máa lọ ṣe ní later. So ẹ tẹ́ ká máa wo bí gbogbo ẹ̀ bó ṣe unfold. Is in UK because not showing any remorse. Adeyemi J, please leave that alone, okay? Leave that alone. I will leave you guys, and I will see you again very soon. But I want to sort out something to her, and we will go more, and we will see him or her. Sorry, yes, I'm talking about Esabod. We will see her in court ni January. Bugubatinje Tolorun, and before then, obviously, we are watching everything with a very close eye, and then we see how it goes. But you want to move advice here fún ni pé Asis Oseni, you are going on a journey of no return. Mabombi. Hello, Joko. You are going on a journey of no return. Nígbà tí Esther Aboderin bá bẹ̀rẹ̀ sí ní ó sin báyìí ó ti ń bá ìjà ń sin báyìí. Ó ti rí pé ó ti show clearly now that you are really looking for every avenue to destroy Esther Aboderin. Samuel, welcome. Mabo. Ó ti hàn clearly now that you are looking for every avenue to destroy Esther Aboderin. Are you with me? And obviously, I don't know ni hesitate in saying láti dá àwọn ajá ẹ̀ síta láti máa wá ìkiri. But àwa ò ní ran Esther lọ́wọ́ on this side. Àwa ò ní ṣe kíni a ní ran Esther lọ́wọ́ láti ṣe ohunkóhun. In fact, we will not do any conjunction or anything with Esther. Òun ni ó fa òjò. Esther Aboderin èlúùlú ni tó ti fa òjò sí orí ara ẹ̀. Orí ẹ̀ gangan ló máa rọ̀ sí. But on my own side, I am not looking for you. If I want to see you tomorrow, I can do it. But you think I'm joking? I am not joking. I know what I'm talking about. I am not joking. So Esther ni wọ́n sọ fún pé kó lọ wá ẹ wá, not anybody else. Esther Aboderin ni wọ́n pàṣẹ fún ní kóòtù pé kó lọ wá ẹni tí ó ń jẹ́ Pulse and Ponder, Asis Oseni kó lọ wá wá. Okay? So now ẹ̀yin tẹ́ bá jẹ́ protocol Esther Aboderin tẹ́ dẹ̀ mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ Esther Aboderin lóòótọ́ àti lódodo. Whatever you know about this guy, go and tell your mother. Ẹ lọ sọ fún ìyá yín Esther lọ́hùn ohunkóhun tó bá mọ̀ nípa Panda àti Pàdánù. Àwa ń bí ìyàwó wa ń bí Ọlọ́run ní jẹ́. Ó ṣe wọ̀. Ṣùgbọ́n wọ́n tó àwọn kò nífẹ̀ẹ́ Esther lóòótọ́ tó dẹ̀ fẹ́ ó fẹ́ kí ayé ẹ̀ kó lọ to the ground pátápátá. Well, you need to go and tell that woman whatever you know about him. So I will leave you on that note before I start talking too much on whatever, you know, because informations, you know, I don't like to reveal things here. Okay, so let me leave it that way. We are doing what we are doing, and we are doing fine. Thank you guys. Thank you so much. Mommy Rosula, you are blessed. You are blessed, and you will continue to be a blessed. And I always pray for you that you have sown seed. You will eat the fruit of your land. You have labored. You will reap the fruit of your land.
and gbogbo àwọn ọmọ tí ẹ ń ṣàánú fún àti ọkùnrin àti obìnrin tí ẹ ń ṣàánú fún orí wọn á máa ṣàdúrà fún yín lágbára Ọlọ́run. Ẹ ò ní ṣìṣe Madam Princess, ẹ ní ṣìṣe, ẹ ní ṣìlẹ̀tẹ̀, ẹ ò ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ lórúkọ Jésù Kristi. Bógo bá ti ń jẹ́ tọlọ́run, gbogbo anikẹ́ni tó kóra wọn jọ tí wọ́n láwọn fẹ́ bà orúkọ yín jẹ́ àbí tí wọ́n láwọn fẹ́ bà iṣẹ́ Ọlọ́run jẹ́ nínú ayé yín ní ojú wa lórí Facebook ń bì ní Ọlọ́run máa fúnra lára ara ẹ̀ ló máa fi wọ́n ṣe ẹ̀sìn. You guys don't know what is happening. You haven't seen anything yet. Ṣé rí ẹ máa rí bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ láìpẹ́. Don't just keep watching. Ẹ lọ kọ date ní sílẹ̀, and many of our shows, go and start listening to them. Ẹ máa sọ pé wọ́n dẹ̀ ti sọ kíní yìí o. Eléyìí ò ṣe pé wọ́n ní wọ́n pé Ọlọ́run máa gbé ọwọ́ tó lágbára láìpẹ́. But bó ṣe máa ṣe yẹn, inú mi kọ́ lè máa ti gbọ́. Okay, so thank you so much, guys, and I will see you guys again very soon. Super Bitters ti ń ṣọmara yìí lórí fọ́gbọ̀n ọdún báyìí apájọ tí wọ́n ṣe sá ní bàbákẹ́. Super Bitters ó wà ní Abbey Global Foods head office wọ́n wà ní 53B North Woolwich Road Silvertown London E16 2AA telephone 020-74-744-810 email abbeyfoods@hotmail.co.uk. ẹ sì tún lè rí rà ní branch wọn Abbey Global Foods 371/373 New Cross Road London SE14 680 telephone 020-8692-6458. bákan náà. Ẹ má bínú. Hello. Ṣé ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀ ni? Okay, bye. Ẹ má bínú. ẹ lè bá àwọn customer care numbers wọ̀nyí 079-5625-8192 079-4635-9616 079-5757-5589 àti 079-5125-4044. ìlera tó péye fún gbogbo ẹbí pátá. So ẹ lọ sọ́dọ̀ Yemkem International for your well-being, for your health issues. Go to Yemkem International. Their website, they are well known. Just type in Yemkem International on your Google search. You can buy their products anywhere in the world and they will deliver to you. No problem. You can be Abbey Global. Neota ọjà wọn ní Island Desha Boutique Mall Street Shopping Complex. Ẹ̀yin tẹ́ wà ní Dublin, ẹ lọ sọ́dọ̀ wọn kẹ́ lọ ra egbògi wọn níbẹ̀. Ó ṣe pàtàkì. Thank you so much, guys. Can you guys please help me join IJK Music Blogger is live now, Mr. Latisne, to give us more updates on the issue at hand, and probably join Dorcas tonight for more updates. Thank you so much, Pastor Robo. Thank you so much, Queen AJ. All AJ members, God bless every single one of you. I want PA me, don't want to be not to see me, no PA me no. Mode key Aberufos, my very lovely darling friend. God bless you. Go away me. God bless you as well. I will see you guys again not very long. Have a very pleasant day. Bye bye. Titanic K2 bam bam jigi jigi akitikori ogbangba trigba o denu eni lebi so o so dekun abijawara Titanic K2
ó dẹ́kun ẹni tí ò lè gbéra ńlẹ̀ ó sọ di náà mọ́ rárá. Titanic K2 ojúlówó egbògi yemkem tá fògidì èròjà ewé àti. Our number is on our page. Call us anytime, any day. Send us message, WhatsApp, whatever it is, email, and we will definitely get back to you. I don't have 2 numbers. Call us, and whatever information you give to us is very safe. Thank you, guys. Titanic K2 bọ́kùnrin bá lẹ̀ tí ò bá lè ṣojúṣe ẹ̀ lọ́dọ̀ obìnrin bí ò bá lè lọ́jà ẹ̀kan lọ àbí tí nǹkan ọmọkùnrin ẹ̀ bá kéré jọjọ orí ẹ̀ lọ Titanic K2 ni kò gbẹlura bí Titanic K2 bá ti wọlé sí lára kásá. Titanic K2. Ẹ lè rí Titanic K2 rà ní Abbey Global Foods. Head office Abbey Global Foods wà ní 53B North Woolwich Road, Silvertown, London, E16 2AA. Telephone 020-74-744-810. Abbey Global Foods. 373 New Cross Road, London, SE14. Telephone 020-8692-6458. Email abbeyfoods@hotmail.co.uk. Ẹ sì lè pè yíkéyìí nínú àwọn customer care numbers wọ̀nyí 079-5625-8192. 079-4635-9616. 079-5757-5589 àti 079-5125-4044. Yeah, don't play with your health, guys. Nigerians, please, I'm begging you, do not play with your health. Ó ṣe pàtàkì, ẹ má fi àlàáfíà yín ṣeré o. And I will see you guys soon. Bye-bye.